Some of them are not involved in the politics, but they are not also engaged with Yoruba nation. Why? What could be the problem and what could be the solution? What could be the problem and what could be the solution? That we have vast amount of Yoruba youth that are not participating, involved. They are bitter. We saw them in Ondo State. Wọ́n jáde fún few hours. And do you know that when I was listening to the student that came out in Ondo State recently, this week, tó ń jáde fún a bit of small protest, some of their concern was that the governor promised them school bus or something like that. And the governor has not delivered that. And for that reason, they are also complaining. But I think I heard one of them saying that, what promise and only boss? It is important that the integer student union within all the universities and polytechnics in Yoruba land needs to start asking the question, is Nigeria really meant for us? Tell about the history Nigeria. Now that we have an historian within us, tó dẹ̀ ń ṣàlàyé fún wa the basic and the fact with figures of why Yoruba people have no more business with Nigeria, then why are we disconnected from the reality? And what do we need to do to bring them back to reality? Because most of them are living in denial. Wọ́n ń gbégbé pé bóyájọ́ kan gbogbo àwọn tó ń rú Nàìjíríà nísìn bí a tó bá kú Nàìjíríà máa dá. I think that is what they are thinking. That the structure of all those that are running the affairs of Nigeria right now, that maybe, can we also say that they are taught when that system, the structure of Nigeria right now that is so damaged, àwọn máa plaster níbí by plaster níbẹ̀ yẹn, and then there will be a one good country called Nigeria. Is that what these current youth are thinking? Sweet dream, love you. Thank you for today. You had fun? Yeah. So this is a very important thing that I need láti jẹ́ káwọn most of our youth. I was in central London this evening, and looking at the percentage of the people that are out there, you could tell that most of the people out there are youth. They were coming out of the shop. They had a lot of shopping bags and all sorts. And ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá tẹ́ wà ní ilẹ̀ Yorùbá right now, this is a clarion call to each and every one of you, from your universities to your polytechnics. Professor Akintoye has been a student within the structure of Nigeria at some point. He graduated and did almost the first
degree ní Nigeria, I think University of Ibadan, before it progressed further. So if there is still one youth out there talking about that Nigeria will be great, the question is, how is it going to be great? Creating our own cars. Àti pé nígbà wo Yup, and I get to create the ló techie máa car. great? So our youth within Yoruba land needs to come back to their sense that we cannot rectify Nigeria again. It is too late now. Maybe 30 years ago, maybe it could have been possible. Bóyá some 30 years ago. But right now, it will be extremely difficult for the youth to fix Nigeria, even if you are given a chance to get involved. It will be very, very difficult. And this is why it is important that we advise our youth to forget these thinking that Nigeria can still be fixed. Are very, very important that we tell our youth that we cannot fix Nigeria again. Our youth have lost the plot. They've lost the plot completely. Nigeria has failed you, and Nigeria is not likely to bring any hope for any one of us. I understand that you want a better Nigeria. I understand that you want a better Nigeria, but that is no longer going to happen. It is not going to happen. So in the interest of every one of us, Tajomo Yoruba, Leni, Tashiwa nínú one Nigeria, what we should all demand for now is that the union should be dissolved. Èyí tẹ́ jẹ́ president of the student union ní mò ń bá sọ̀rọ̀ across every part of Yoruba land today, tẹ́ represent àwọn student. Mo kí gbogbo ẹ̀yin yẹn wá ẹ káalẹ́. Ẹ jẹ́ ká sọ fún àwọn youth wa, àwọn tó jẹ́ youth wa ní gbogbo ibi tí wọ́n wà across Yoruba land, that it will be very difficult to get anything out of Nigeria as it stands today and in the next 1,000 years. It will be very difficult. So whoever is still out there tó ń sọ fún yín pé the future is bright in a one country called Nigeria is giving you a false hope. Baba Akintoye has proved beyond anything that nobody has what it takes to fix Nigeria. And what we should be talking about now is báwo la ṣe máa dissolve it, and we can move every one of us into a better planned society. We cannot plan any society in Nigeria anymore. It is late.
So the message tonight is for the youth within Yoruba land. Ẹ̀yin lẹni message alẹ́. I know you are all well learned and you are hoping that maybe along the line, tẹ́ bá ṣe tán, tẹ́ graduate, you might be lucky to move to Europe and you will then come back and fix Nigeria. A lot of people have tried it. It failed. Maybe you are one of those that think that with your own knowledge today, well learned than the ones that have run ground Nigeria from 1960, an opportunity to get into the politics, and you would then have everything it takes láti rectify the damage that these previous these current groups of people from the Babangida, the Gowan, and those set of people, the Bisia Conde, the ones in the east, maybe you will now walk your way into politics and start fixing the problem of Nigeria. Youth tí mò ń bá sọ̀rọ̀, àwọn tiwa nílẹ̀ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. And I know you are all vast intelligent. So I'm going to me order yẹn kò ní kò dé. But anyway, bí a máa láti reorder me again. Excuse me. It is important that this message tonight gets delivered to our youth. From the week coming, by the middle of next week, I will instruct my staff, they're listening right now. I will instruct the team leader that the message coming this coming week from the Koikimedia will be directed to all Yoruba youth for at least continuously 1 week. So kò ní jẹ́ pé mi nìkan ni mò ń sọ. I will stick to that line as well. So láti Monday, gbogbo staff mi pátá lórí ọ̀dọ̀ la máa dúró lé lórí láti máa pass message sí wọn. Not to cost them, not to abuse them, but to try to remind them that Baba Akintoye náà ti ṣe ọ̀dọ́ rí nínú Nàìjíríà. Kódà wọ́n ṣe senator rí ní Second Republic. The hope that Baba Akintoye and their group wanted was a Nigeria that will work. Ọmọ Somali tó gbé mi ní ọ̀sán, the Uber driver, nígbà tí mo lọ ṣe shopping, we were discussing very, engageful conversation. Nígbà tí mo ní Nigeria, ó ní Yoruba, I was surprised. We talked about corruption. The journey was less than 15 minutes, but we like pé a ti mọra rí tẹ́lẹ̀. Ó sọ nípa tìlú wọn náà pé corruption tó ń bẹ níbẹ̀. Kódà ó ní àwa Yorùbá, I'm sure pé ó máa ti ní àwọn Yorùbá tó mọ̀ dáadáa because nígbà tí mo fún ní a bit of what I do, I mean, just as usual, not everybody agrees and all that. Only our Yoruba like wàhálà gan. So I don't know how he got the message, but he must have been very engaged with the Nigerian community in the UK. Ọdún ẹni mo ti gbọ́ lọ́sàn-án pé lọ́sàn-án náà ni pé if you live in this country, you must have up to plan. Gbọ́dọ̀ ní plan A, plan B, plan C, plan D.
only because UK system is just one system that you must have many plans. Let me go back one more step that ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́, especially the student union president, the student union president tó jẹ́ ọmọ Yorùbá, eh, eh, and your thinking is that when you complete the student union, you will one day become part of the political system of Nigeria. I think Showore is in that bracket today, and Showore has never been given the opportunity that he would have loved to. And Showore only ever the opportunity in Nigeria. That is why Showore is now calling for a revolution. Because Showore, from what we have heard and read about him, he was one time a student union, a Unilad. He was expelled. All manners of things happened to him. He was almost killed until he fled out of Nigeria. When things died down after the military era, Showore came back with the hope that bí a tóun náà bá wọnú politics, òun á lọ change àwọn kankan lẹ́yìn, that the foundation that has been destroyed. But it's not that the foundation has been destroyed, it's that the foundation were not in place properly. Nígbà tó ń lay foundation Nigeria, the foundation were laid in a way, in a systematic way that kò sí bó ṣe lè work. Mo lọ sí Central London, like I said today, and I was in one of the stores. Mo rí bó ṣe to Lego. Lego yẹn wọ́n fi build ìyá Queen tó kú, I mean, Queen Elizabeth. And tó bá jókòó lé lórí, the tendency that ó máa break kò sí ńbẹ̀ because wọ́n ti mold ẹ̀ mọ́bẹ̀ dáadáa. What Nigeria was given was a fake molding. We thought, looking at Nigeria from the top layer, that it is well structured. It has got a good foundation. Everything is perfect. It's just that we don't have the good leader. But what many àwọn ọ̀dọ́ will understand ni pé there was no foundation underneath the system. There was no any kind of foundation. But these students, as they continue to think, àwọn tó ti jáde ní university, they are already feeling the pinch. My message is for those that are still within being part of the university, polytechnics, àwọn tó ti jáde to get message, because ẹni tó jáde ní last year, ó sì ń gbé CV ẹ̀ káàkiri, kò tí ì mọ ohun tó fi ṣe torí kò ríṣẹ́. And they cannot settle down because they don't have the means to settle down. Tinubu will not give us what we want as a Yoruba youth, not even his son. And I think he's the closest right now that you can talk with, okay, àníyàn tó dàbí ara wa tó wà níbẹ̀, but kò ń ṣara wa. So if you are a youth in Yoruba land today, and your hope is that Nigeria will be fruitful, will be prosperous, will be a country that we will be proud of, you are living in illusion. That era left long time ago. Àwọn tó tẹ̀ gbádùn ẹ̀,
That was just before 1970. Anything after 1980, the destruction of the failed foundation has already kicked in. Mokiwe Itenbomi from South Florida. Mokiwe Itendarapọ̀ Pomowa, Mr. Idris. Mokiwe Itendarapọ̀ Pomowa, Rugi Giant, Olaba Aforijoku. Aforijoku gbogbo wa. Mokiwe Mr. Jacob. Mokiwe Olakunle. But mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n because brain tèmi kò lè calculate it. What do we need to do with our youth, because we are going into a very important part of Yoruba Nation campaign, and it seems that our youth are disengaged from the movement. At least 70% of them. Dizzy Man says, and I quote, he says that the state had been captured. Those words are striking in the sense of political economy, as only Orílẹ̀-èdè Yoruba is a credible solution to protect our porous borders, ups and downs. Muki Mr. Ibrahim Oluwaseun. Please share the program and invite others to do so. Help for a latte retweet. Mokenta Walori Mixela. Muki Mr. Joseph Bishop, watching us from South Florida in America. Muki brother mi Aziz Shakiru. Ǹjẹ́ àwọn ọ̀dọ́ wa tó ń burn energy wọn, hoping that they can transform and change the structure of Nigeria, are they not wasting a lot of their energy into something that cannot work? Baba Akintoye tried it, and Baba Akintoye failed, not because he wanted to fail. The structure of a failed foundation did not allow Baba Akintoye to deliver a better Nigeria that me and you will have experienced today, as far back as 1982. As far back as that era of when he was also a student. Tobani, I want to brilliant. Yoruba people are very brilliant. Kò dìgbà tí o bá lọ sí school ló brilliant. Tó bá kọ̀ lọ sí school, ó kọ̀ máa tún brush ẹ̀ jáde ni. Bàbá Awólọ́wọ̀ pàdé Bàbá Akíntóyè ní university as one of the brilliant students. After tí Bàbá Awólọ́wọ̀ lọ ṣe kankan ní university wọn. I'm just letting ẹ̀yin ọ̀dọ́ mọ̀ pé these politicians will tell you lies, but there is no future for any one of us. Baba Akintoye eventually met Awolowo, but that connection did not click straight away. It's just that a brilliant student was presented, just like anybody tó bá lọ sí school kan, they will bring out the best out of the school, the student, to represent the school. Èmi rántí pé ìgbà táwa wà ní secondary school, àwa náà àmọ́ kankan. So àwọn tó good lọ máa ń gbé lọ sí kọ́ lọ debate. Àwọn yẹn ló wọ́n good. Wọ́n lè kàwé dáadáa, wọ́n mọ̀wé, orí wọn pé bí alájọṣọmọlú. I'm sure you understand what I'm talking about. These are the best that every society around the world, they have them ready. So at any point, when there is a kind of event that is big coming into even an organization, àwọn yẹn ló máa gbé síwájú. So Baba Akintoye tá à ń rí lénìí, bàbá yẹn tá à ń rí lénìí, ibi tí ìrìn àjò àwọn àti Bàbá Awólọ́wọ̀ ti bẹ̀rẹ̀ ni pé Bàbá Awólọ́wọ̀ lọ sí school wọn ní university. That was how Baba Akintoye got involved to know Awolowo. Later along the line, I think from what I've heard from him, and I'm still going to see if I can
hopefully when I get back to Africa, because I didn't have time to interview him at all. I did not, because a lot of things were happening. The white barrier was coming. So for me to sit down with this man for 1 hour, I was ready to do that, but I thought this is not the right time. Bí a ti bá padà lọ nísìn, I would have one-on-one interview with Baba, and this is the area that I might talk more on, because all these our brilliant youths tó wà káàkiri ní gbogbo universities wa lénìí, ní polytechnics wa, ní gbogbo agbègbè wa, àtàwọn tó wà ní university, bóyá wọ́n ń kọ́ṣẹ́ ní hairdresser, tailor, carpenter, mechanic, àwọn ọ̀dọ́ yìí wọ́n accept pé kí Nàìjíríà kó dissolve, kó pín. Àwọn kan ní tẹ́ bá ní kó pín, kí la máa jẹ? This is a question that is still coming to my table as of today. I would have loved to play the audio, but phone yẹn ni mò ń lò ní orí Instagram. Alájà wa tó send message yẹn wá, ẹ rántí pé mo ní màmá wa kan tó gbé ní Saudi for a very long years. He has returned back home now, and the message she sent to me was, àwọn táwọn jọ ń sọ̀rọ̀ ládùúgbò, wọ́n ní tá bá pín, kí la máa jẹ? Ta ló máa jẹ́ olórí wa nígbà tá bá pín? This word of ta ló máa jẹ́ olórí wa yẹn, ẹ̀yin náà lẹ máa ṣe olórí wa. But ẹ̀yin fẹ́ ṣe olórí nínú Nàìjíríà tí ó ti wà collateral damage. Ìyẹn kan. Foundation ẹ̀, Britain more create foundation yẹn, wọ́n make sure pé wọ́n yọ blọ́ọ̀kì síbi tó yẹ kó fi blọ́ọ̀kì sí. That was what Britain did while they were giving us this fake union tó ń pè ní Nàìjíríà lénìí. Now, ẹ jẹ́ ká wá wo èèyàn méjì tí à ń fi ṣe àpèjúwe lénìí. Ìkànnì wọn engage Britain dáadáa. Baba Professor Akintoye is only engaging Britain after many years of late Obafemi Awolowo. Because Baba Awolowo ló represent gbogbo ọmọ Yorùbá in the southwest during the pre-independent. Baba Awolowo ló represent àwa ọmọ Yorùbá. Now, ṣé mọ̀ pé Britain rí Baba Awolowo as a threat, according to Harold Smith? No, a lè accept pé kí a develop Nigeria under Awolowo structure. Ẹ̀mú yẹn dání. Britain tí wọ́n á rí nísìn pé èèyàn kan ló ń gbé program Awolowo, àwọn tó kù ti yàbàrà. Wọ́n ti fún wọn ní inducement. Somebody like Professor Yemi Osibajo should not have got himself involved. Or let's say that, okay, he was involved in politics, because maybe some of you don't know, Professor Osibajo was part of the government of Tinubu in Lagos State. If I'm right or wrong, about me in the comment section. I think he was the one in charge of the legal affair, or the Chief Justice. I can't remember his position. But I know that from what we have heard, that Osibajo was the one that was working in line with Tinubu. So definitely, as at that time, nobody was talking about self-determination. It was a normal thing. Politics was what we were all doing. But I'm sure that Osibajo, if he can truly go back and deep down, I'm sure he knew that they were running a politics that was not in favor of the people. Number one, let's leave at that side. When they were looking for someone to go in line with Buhari, Osibajo should have understood properly that
kò jẹ́ kó line pẹ̀lú Buhari with the mo fẹ́ wá òyìnbó tí mo fẹ́ lò pẹ̀lú àwọn nǹkan tí Buhari ti ṣe tẹ́lẹ̀ rí but Tinubu deceive Ọ̀ṣínbàjò ó sọ fún Ọ̀ṣínbàjò I mean these are what we were I mean the feel eléyìí tí ẹ mọ̀ pé Yorùbá nation ò tí jáde gbà yẹn even if Ọ̀ṣínbàjò was going to reject the offer Tinubu would have told him that look for the future pé káwa náà lè dé power ìwọ láì pẹ̀lú wọn ṣe bí òòdà kankan mọ̀ and I would then come back. We should be asking the question, why is Tinubu not using Ọ̀ṣínbàjò in his government today? At least they are still on. If Tinubu can use Wike as a PDP man, kí ló dé tí kò lo Ọ̀ṣínbàjò? Kí ló ṣẹlẹ̀? What went wrong along the line? Kí ló fàjà àwọn méjèèjì? Because the two of them are not in line with the Baba Awólọ́wọ̀ agenda. Bóyá Ọ̀ṣínbàjò fẹ́ go in line. I don't know. I'm just having the feel pé bóyá Ọ̀ṣínbàjò fẹ́ go in line with Baba Awólọ́wọ̀ agenda and Tinubu disagree pẹ̀lú ẹ̀. Ìyẹn kan. Now, ní gbogbo ilẹ̀ Yorùbá lẹ́nìí, ta ló ṣì wà in line pẹ̀lú vision Baba Awólọ́wọ̀ tí Britain bẹ̀rù? Pé tí a bá fi Awólọ́wọ̀ sílẹ̀ tó di president ní 1960 tí wọ́n rig election mọ́ lọ́wọ́ ṣe mọ̀ pé probability wà pé Nàìjíríà ti progress but kò ní mí pé foundation yẹn ó sì máa shake because Awólọ́wọ̀ would have done his tenure whatever t'Awólọ́wọ̀ bá ṣe whether ó stable kò stable people that wants to destroy it àwọn ti ready again. This is what is going to play out pẹ̀lú Tinubu náà nísìn. Tinubu ráyè débẹ̀ ó ń gbáṣẹ́ yẹn lọ kò tí ní any indicator pé ó máa restructure Nigeria kò sí any indicator pé ó máa fún yín ní Yorùbá nation but ó ní kẹtù jẹ́ kóun lọ ṣe 2027 again. Àwọn north ti wá rí i pé Tinubu ó ń play àwọn ni kò ní agenda kankan tó fẹ́ offer ju pé ambition tó ń bá bọ̀ òun ló gbé débẹ̀ but ó jẹ́ kí Ọ̀ṣínbàjò resign mọ́ Buhari lọ́wọ́ because Ọ̀ṣínbàjò rí gọ́ọ̀mẹ̀ntì yẹn tán pé no ibà yóò ṣe fún irú èmi tí mo wà educated tí mo dẹ̀ mọ̀ because Ọ̀ṣínbàjò lè náwó mọ history Baba Awólọ́wọ̀ because ó fẹ́ wọn níyàwó àbí ìyàwó Ọ̀ṣínbàjò ṣé kò ń ṣe part of family àwọn Awólọ́wọ̀ ni ẹ bá mi fi sí comment section ìjọ torí Ọlọ́run mo fẹ́ mọ̀ bí àǹtí mò ń sọ yẹn online. Mo kí láti Àkúrẹ́ Fúnmiláyọ̀ èèyàn ti gbowó ṣá èèyàn ti Gúrú Màrájì. Kí lẹ sọ wọ́n ní you are right Chief Anthony of Lagos State then okay chief of okay ẹ bá mi type ẹ mo get message yẹn dáadáa okay ó dà pé èèyàn kan fẹ́ àmọ́ tó fẹ́ wá bá wa sọ ẹ jẹ́ ká gbé wọn wọlé lórí Twitter space bí àwọn nìkan tó fẹ́ add hello ó dà pé wọ́n ṣì ń set up. Ọ̀ṣínbàjò kept quiet. He was most inactive vice president. No, agenda Tinubu nìyẹn pé má jẹ́ kí wọ́n mọ àníyàn tiwa. Ṣé Tinubu wá ń plan Ọ̀ṣínbàjò fún second term tóun bá wọlé? Okay, yes, Pastor Money, you are right. Ọ̀ṣínbàjò married the granddaughter of Awolowo. So that means pé Ọ̀ṣínbàjò ó mọ in tí Awolowo fẹ́ gangan. Agenda Awolowo. Mo kí sister mi Ìtùnú. Ẹ bá gbóhùn sókè Mr. Kim quickly lórí Twitter space. Hello, ẹ bá wa unmute ká má dá àwọn èèyàn wa dúró.
Mr. Kim Romeo, ẹ bá wa unmute lẹ́ẹ̀kan sí. All right, let's continue. One yes, he married to the granddaughter of Chief Obafemi Awolowo. Now, why tí Ọ̀ṣínbàjò kò lọ in line pẹ̀lú vision Baba Awolowo? Okay, bóyá Tinubu agenda ló lò nígbà yẹn, so kò sí bó ṣe fẹ́ lo agenda Awolowo. Now tí bàbá Akíntóyè wá ń pariwo agenda Awolowo, kí ló dé tó Ọ̀ṣínbàjò line pẹ̀lú wọn? At least kò tẹ̀ sí nínú government mọ́ nísìn. Ṣé Ọ̀ṣínbàjò ṣì ní vision pé òun náà máa di president lọ́jọ́ kan? Ni kò ṣe fẹ́ line pẹ̀lú bàbá Akíntóyè, because ó jẹ́ kí Ọ̀ṣínbàjò wá line pẹ̀lú bàbá Akíntóyè, á wá lè help àwọn youth wa pé èmi náà ti débẹ̀, but kò sí ọ̀nà àbáyọ níbẹ̀. I hope my message is getting clearer. Wọ́n ní Dọlápọ̀ Ọ̀ṣínbàjò is Awolowo granddaughter. Dizzy man says, and I quote, ẹ̀jẹ̀ ń tàn láti bíbá. Mo kẹ́yìn yan wa lẹ́ẹ̀kan sí i. Chief Justice Eshegoni. Wọ́n ní Ọ̀ṣínbàjò was the Chief Justice of Lagos State during Tinubu regime as the governor of Lagos State from 1999 till 2007. I hope I'm right with the dates. Ẹ̀yin ọ̀dọ́, the message tonight is, how far do you think you can go to push for a better Nigeria? Or why not be part of the movement that we are running under the only man that saw the vision of Baba Awolowo, which is Professor Akintoye? Gbogbo àwọn tó kù ti yàbàrà. All those governors that enjoy the wealth that the regional government created, àwọn enjoy it. Today, they have not given us the same enjoyment. But the youth across Yoruba land, they are praying that àwọn náà débẹ̀, and they will now change the structure and give a better future. Let me warn you all, that is a dream that is not going to happen. Keep the comment coming, and we will continue to pick. Let's see if comment is coming on the Facebook as well. This is more like an engagement tonight. Mr. De Dokuni, there is no hope for getting better. Mr. Adeni Johnson Abioduni, Dangote isn't a Yoruba man and he benefit from our natural resources. Òdodo ọ̀rọ̀. Wọ́n ní Dangote ò kì í ṣọmọ Yorùbá, àmọ́ ó jàǹfààní tó pọ̀ fún kan mùdùnmúdùn. Ṣé rí pé I don't know what happened between Dangote and Ìbíkúnlé Amósùn. Dangote ní, as we were building, they were one wo, but Dàpọ̀ Abíọ́dún ti ní má worry. Ṣé dẹ̀ mọ̀ pé Dàpọ̀ Abíọ́dún àti Ìbíkúnlé Amósùn, I saw that when I came to Nigeria to cover the election. Then there was a big tussle of fight between Dàpọ̀ Abíọ́dún and Amosun. The APC fẹ́ lo Dàpọ̀ Abíọ́dún, Amosun fẹ́ lo Akínrìndé àbí nǹkankan, something like that, because ọ̀rẹ́ mi kan Balógun ló ń jẹ́, òun ní ilé ẹ̀ ní ẹni tí Ìbíkúnlé Amósùn support. Tẹ́ bá rántí pé Ọ̀ṣínbàjò wá sí Ogun State multiple times láti wá prove fún Amósùn pé òun lòun ṣì wà ní vice. In tí party bá sọ dẹ̀ la máa tẹ̀lé. Ẹ̀yin youth wa ẹ lè play politics tó ń play nínú Nàìjíríà yẹn. You can't. Kò possible. Ẹ lè bá wọn play politics yẹn. That politics is not meant for the youth of Yoruba people. Tẹ́ bá sọ pé youth, kò ń ṣe dandan pé kẹ́ wà ní university àbí any
tertiary education, but as long as tó jẹ́ pé orí rẹ ní ọ̀dọ́, o lè jẹ́ ọ̀dọ́ kó ti bímọ, o lè má ti bímọ, o lè ti settle down kó má ti settle down. What we are discussing now is why are you not fully involved? Níbi tí wọ́n ní wọ́n ń jà jàǹgbára pé kí ilẹ̀ Yorùbá lè rí àṣeyọrí. Lẹ́ẹ̀kan sí wọ́n ní Dangote ò kí ń ṣọmọ Yorùbá àmọ́ òun ló ń jẹ ìgbádùn. Gbogbo Kogi state ọwọ́ Dangote ló wà. Ṣé mọ̀ pé tó fi ń ṣe cement ó kún ní Kogi state dáadáa. Ó dà pé ó ti jẹ Kogi dáadáa, ó tún wá fi súnmọ́ Ògùn state. Òun àti Dàpọ̀ Abíọ́dún báyìí wọ́n jọ lẹ̀ pa bí ṣúgà báyìí ni. Nígbà tí Amosun ò fún Dangote láyè ní Ògùn state, wọ́n lọ gbalẹ̀ lọ́wọ́ àwọn onílẹ̀, wọ́n fi kọ́ rìfáínárì lénìí. Ọ̀dọ́ wá fẹ́ wáṣẹ́ sọ́dọ̀ Dangote. Bàbá Akíntóyè dẹ̀ ń sọ fún ọ̀dọ́ pé tá bá control resources wa, ìwọ ló máa jẹ́ priority before ẹni tí Dangote fẹ́ lò, because Dangote lọ kó àwọn èèyàn wá láti India. I'm sure many of ẹ ti gbàgbé. Ṣé rántí pé recruitment Dangote àwọn ọmọ India ló lọ kó wá? Dangote was bringing people from India as staff rather than àwọn Nigerians. Ká má sọ pé Yorùbá, because Dangote doesn't believe in Yoruba nation. This man sọ pé Sowore is right about the state capture by few powerful people. Orílẹ̀-èdè Yorùbá will bring freedom and prosperity. Ẹ̀yin ọ̀dọ́ wọ́n fún Sowore láyè. Sowore is in his 50. I hope I'm right with his age. I think it's about 50 something. What makes you think that wọ́n máa fẹ́yìn láyè? The politicians have raped every one of us. Igwe James Mukinyi, Agbaje Wasiu, Onka Radio TV, Muki Mr. Jaye TV, Temidayo Samuel Mukinyi, Adewale Abdulwasiu ni action is the only language the jungle leaders understand. When the vigil commences, our demands shall be given. Onka Radio TV ni Osibajo has compromised the truth. Osibajo has compromised the truth. He is just working for himself. He has already joined the gang and he can see no reason for fulfilling Awolowo vision again. What a painful thing for someone that married the granddaughter of a man that we cherish, we love, we appreciate the vision, the tenacity, and another man has now taken that vision to the next stage. Kotibani next level nisin I'm aligned pẹ̀lú àwọn APC. And yet, àwọn ọ̀dọ́ disagree pẹ̀lú Baba Akintoye. Wọ́n agree pẹ̀lú Tinubu. Don't get me wrong. Pé wọ́n align pẹ̀lú Tinubu. No, the youth do not like Tinubu at all. They see Tinubu as someone that has not fulfilled their dream as Yoruba people. And Tinubu is just a sitting duck that has no power within the current structure of Nigeria. Tinubu hopes that he can switch things around, but that is not happening. He's struggling inside the government in the last 2 years. Many shock has happened to him. He lost his chief of staff, Lagbaja. And many things are still not yet unfolded. But as we, the Yorubas, Mumbo Akin, Amwakin, Moki Pastor Emmanuel, wọ́n ní àwọn wò wá láti ìlú Senegal, báwọn kí wa pé a kú iṣẹ́ takuntakun. Moki Mr. Emmanuel Adeniyi. Ọmọ Akin bá wa gbóhùn sókè, ẹja gbọ́ ìtẹ́fẹ́ bá wa fi bá wa sọ̀rọ̀. Àwọn ọ̀dọ́ àbú wọn lálẹ́ yìí, àní sọ̀rọ̀ òdì sí yín from Monday
All Koikimedia staff will be instructed to direct our message to the youth from Monday for 7 days, non-stop. Ẹgbọ́n sókè ọmọ Akin. Ẹ káalẹ́ Mr. Koiki. Ẹ káàbọ̀. A lè kó ètò láti àárọ̀. Ètò nìyẹn. Ọ̀dọ́ àsìkò wà ní. Àwa ni a ní àkókò yìí. Ẹ rí ògo ọ̀la tó ń pè wá nínú Nàìjíríà. Ó dàbí ọba lọ́la wọ́n ń tàn wá ní. Ẹ̀tàn ló pọ̀ jù ní Nàìjíríà. Tá a bá wò ó àgbà tí wọ́n ti jí wa, wọ́n ti sọ fún wa. Ọ̀dọ́ ọjọ́ ọ̀la, ọ̀dọ́ àwa ní ògo ọ̀la, ọ̀dọ́ ìrìnàjò òkúrò. Ọ̀dọ́ mélòó ló ti jẹ ló ti wà lórí ipò lẹ́yìn? Pẹ̀lú gbogbo ìwé tá a kà, ẹ tún kàwé tán kò ṣiṣẹ́. Àmọ́ kí n tó sọ fáwọn ọ̀dọ́, fẹ́ jẹ́ káwọn tó bá wà lórí pé ẹ tó bá súnmọ́ kábíyèsí, orí adé, mo fìlà forí adé o, kábíyèsí o, kádé pẹ́ lórí, jí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ikú bàbá yèyé, ẹ̀yin kan ṣoṣo ní ọmọ Yorùbá tó nígbàgbọ́ pé ẹ máa jẹ́ agbẹnusọ fún wa. Ìgbà tẹ́ ẹ dórí ipò yìí, á sàn wá sí rè o, á sàn wá láyọ̀. Ohun tá a respect lẹ́nu yín, kábíyèsí, ẹ ti dórí ipò, kò sí kan tó tún lè jẹ yín kúrò bẹ́ẹ̀. Àṣẹ tẹ bá pa lọmọ Yorùbá máa tẹ̀lé. Àmọ́ ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀ yín. Ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀ yín láwọn ọ̀dọ́ Yorùbá. Àbẹ̀ gbọ́ lẹ́nu yín kábíyèsí pé ká ní ẹjọ́ torí tọ́lọ́. Torí tẹlẹ́dùmarè. Torí àwọn tí ìyà ń jẹ, torí àwọn ọmọ tí ebi ń pa abẹ̀ yín ni. Àbẹ̀ gbọ́ pé ká lọ ní ìṣòro. Ẹ̀sùn òtítọ́, ẹ̀sùn kan tá a fẹ́ ẹgbà ẹnu wa sọ̀rọ̀ ní kábíyèsí. Ẹjọ́ torí tọ́lọ́. Ẹjọ́ ẹ wo tàwọn tó nílẹ̀. Abẹ̀ yín ni. Ẹ̀yin nìkan la tó ní. Tá a rò pé nínú gbogbo tílẹ̀ Yorùbá ṣe tó lè ní. Ẹ̀yin nìkan la tó rò pé a ní tẹ̀lé jágbẹnusọ fún wa. Tẹ̀lé máa ṣe kan táwọn ọmọ Yorùbá fẹ́. Kò sí ìrètí kankan fún ọ̀dọ́ nílẹ̀ Yorùbá lẹ́nu. Òfò àdánù ni ọ̀dọ́ jẹ́ nílẹ̀ Yorùbá lẹ́nu. Pẹ̀lú nǹkan tí àwọn tó jó lórí wa ń fi ojú wa rí. Ọ̀dọ́ náà ń lò fi ṣe iṣẹ́ ọmọdé tòrutòru. Àwọn ọ̀dọ́ yìí náà ń lò fi ṣe nǹkan tó bá ti wù wọ́n fi ṣe jàmbá tí òfin ní níláárí, tí òfin ní rí, tí òbí rẹ̀ òfin ní jèrè rẹ̀. Ọ̀dọ́ yìí náà ń lò. Nígbà tó bá wá pa gbogbo ọ̀dọ́ tán, tọ́ yí gbogbo ọ̀dọ́ òwúlò mọ́. Ta ló fẹ́ fi létí? Ta ló fẹ́ fi létí? Torí tọ́dọ̀ bá wà lórí ipò, tó bá jẹ́ ọ̀dọ́ ló wà nílẹ̀ Yorùbá tó jẹ́ ọ̀dọ́ tó ń ṣe ètò tó ṣe yẹ kó ṣe, á mọ̀ pé àwọn kan náà sì wà lẹ́yìn òun tán jẹ́ ọ̀dọ́ tán ń bọ̀ wá tán sì máa gbé ilẹ̀ Yorùbá débire lọ́la. Àmọ́ àwọn tó wà bẹ̀ nísìn, àwọn àgbàyà, àwọn àgbà òfò, àwọn atókùnmọ̀kù amọ̀nà ọ̀run mọ́ lọ ni wọ́n. Àwọn tó rò pé bóyá tó bá wáyé wọn ò ní lọ mọ́. Wọ́n ti bayé jẹ́. Wọ́n tó bá jókòó lè ní ọmọ 30 years ni
tẹ̀lé olóṣèlú lọ́mọ́. Àmọ́ àwọn fi àsìkò yìí hàn yí ọ̀dọ́ ni gbogbo wa pátá. Tẹ́rí tẹ́ bá wo gbogbo àgbáyé lẹ́nu, ohun tí ọ̀dọ́ ń ṣe, ọmọ 30 years nílẹ̀ Yorùbá tó bá dé ìlú mi, wàá rí ọmọ 30 years wàá lè máa sunkún. Nígbà tí ayé mi ò ti bàjẹ́ báyìí, kí ni mò ń fi ìgbésí ayé mi ṣe lọ́mọ 30 years? Ebi ọmọ 18 years ni Mr. Koiki sọ pé wọ́n ń ṣe àláwá ni wọ́n ní ká wá òkú iṣẹ́. Ọmọ 18 years nílẹ̀ Yorùbá ibo náà wà kí náà ṣe? Ọmọ 30 years tó sì ríṣẹ́, ṣé ìwọ náà ọmọ 18 years wọ́n fẹ́ ríṣẹ́? Ìlànà wo làwọn ìjọba wá là fún wa látọdún mélòó tá a ti tẹ̀lé wọn? Àsìkò yìí ọ̀dọ́ kì í ṣàsìkò olóṣèlú mọ́, tó má ti ta àwọn bàbá wa kò tún yẹ kó tún tàn wá mọ́. Àti di oníyàwó kalẹ̀, àti ń ṣòkò, ṣé táwọn tàná ṣe lówó nìyẹn? Ṣé jìbìtì ni táwọn tàná ṣe lówó ni? Sóògùn owó náà ṣe tán fi lówó ni? Àwa ní bàbá kan tó jẹ́ bàbá rí onínúure tó wá pè wá ṣàkíyèsí. Ọ̀dọ́ ẹ̀yin lẹ́nu lásìkò yìí tó ṣe yẹ ká ṣe leléyìí, ká wá tẹ̀lé lọ́nà yìí, ọ̀nà àrà tí ò ní pa ẹnìkan kan lára, tí ògo tèmi ògo tiẹ̀ tó máa fi jáde. Kì í ṣe ògo rẹ ni kó máa gun ọ̀kadà, kì í ṣe ògo rẹ ni pé kó máa àti kó lu jìbìtì kó tó lówó, kì í ṣe ògo rẹ nìyẹn. Ó ní tẹ́lẹ̀dùmarè jogún fẹ́nìkọ̀ọ̀kan wa tá a jọ dùn. Tá a bá ń retí àwọn tó ń jẹun tán mu lábẹ́ olóṣèlú kán wá gbà wá sílẹ̀, àwa náà níyà rẹ̀ máa jẹ tàbá dìde yẹn àwọn ọ̀dọ́. Ṣé àwọn tó ti pé 40, 50 ọ̀dọ́ náà sì ni wọ́n bọ̀? Ọ̀dọ́ wọn tún yàtọ̀ sáwa tá a ti wà ní láti wá sísàlẹ̀. Wọ́n tún yẹ kán ti ṣe tí wọn ò ṣe tán fi dé 40. Ṣé ìwọ náà tún fẹ́ dé 40 o tún máa bá a lọ bẹ́ẹ̀ tó àbíkú? Àsìkò ní tá a máa kóra wa jọ papọ̀, tá a máa gbára wa sílẹ̀, tá a bá fẹ́ ṣe rere, tá a bá fẹ́ nípa rere láyé, àtọ̀dọ́ àsìkò yìí ni. Ọjọ́ ọ̀la wa ọwọ́ wa ló wà. Àwa ni ká dìde. Àwọn tá à ń tẹ̀lé yìí, wọ́n á fẹ́ lówó lẹ́nìí, wọ́n á gbàgbé ẹ̀, ó tún dọjọ́ tó rí, tó bá tún tó nílò ẹ̀ kan tó wá kó tó rí wọn. Ṣé nǹkan tó fẹ́ fayé ẹ̀ ṣe nìyẹn? Ṣé nǹkan tó fẹ́ máa dúró tì nìyẹn? Ọ̀dọ́ ẹ jẹ́ ká sun tọmọkùnrin mẹ́ta, ọjọ́ mẹ́ta tọmọkùnrin sùn, ẹ jẹ́ ká ronú wa. Elédùmarè ò dá ẹ pé kó máa fagbó. Ọmọ bú ni ẹ, Elédùmarè ò dá lọ́mọ bú. Àwọn olóṣèlú ló sọ wá dọmọ bú. Ìyá tó bí ẹ kò bí ẹ lọ́mọ bú. Ìgbà tó bí ẹ, wọ́n ṣe súnà ẹ, wọ́n ṣàdúrà fún ẹ. Kó jẹ́ rere, kó lápá rere. Àwọn olóṣèlú yìí náà bíbí náà bí wọn náà. Tó ṣe bí ẹ, tó ṣe bí wọn. Wọn ò kọ̀yà mẹ́nìkan, wọn ò kọ ẹrú mẹ́nìkan. Okùn ẹrú yẹn àwa la máa bọ́ lọ́rùn ara wa, lọ́rùn àwọn olóṣèlú. Torí àwọn olóṣèlú ló fi sí wa lọ́rùn, àwa la máa gbọ́ kó tó ká dìde. Ọ̀dọ́, àwọn tó wà lórí ayélujára lẹ́nujọ́ mẹ́ta yìí, ojú wọn ti là, àmọ́ àti jẹ inú wọn ni wọ́n ń jà fún. Ọ̀dọ́ tẹ bá rí lórí ayélujára tó ń sọ̀rọ̀ Nàìjíríà àti jẹ tinú rẹ̀ ló ń jà fún.
jà fún ọ kò jà fún mi ó ń jà fún ara ẹ̀ ní nínú yàrá ẹ̀ péra ẹ̀ kó wá ronú àwọn tó ti tẹ̀lé olóṣèlú kí láyé ẹ̀ ti dà ṣé ilé ló ti gbé kọ́ ni àbílẹ̀ ló ti rà àbáyé ẹ̀ ló ti nítumọ̀ àbí ìyá ẹ̀ ti jèrè ẹ̀ náà torí nítorí wọ́n ń tọ́ ẹ kò fẹ́ kí wọ́n jèrè ọmọ ṣé wọ́n lò ní bímọ ni ẹ jẹ́ ká bára wa sọ́tọ̀ ọ̀rọ̀ ọ̀dọ́ àsìkò wa lélẹ́yìí nígbà tá a bá fi ìlú bàbá wa lẹ̀ tá à ń ṣe rere nílùú onílùú bọ̀ ìlú bàbá wa ìyà ń jẹ wá àdàbí ẹrú ṣé àníwálé mọ̀ ni kí n má gbà púpọ̀ púpọ̀ ju Mr. Koiki màá tún máa wá padà. tó mo kí brọ́dà mi ọmọ akin mo lọ bẹ́ẹ̀ mo kọ́ ẹja kọ́kọ́ kí bàbá wa ní olúwa mo kọ́kọ́ fẹ́ kí mọ́mísì mi torí mo rí pé mo kí wọn dáadáa nígbà tó wọlé mo dẹ̀ nífẹ̀ẹ́ mọ́mísì mi bọ̀ mọ́mísì mi ò ní máì pé kí n kí pásítọ̀ Emmanuel Tọ́gbà àwọn ṣiṣẹ́ ní bí Ọlọ́run ṣe rán wọn láti máa fi àdúrà ja ogun mídíà làwa fi ń jà kò ṣe pé kò rẹ̀ mí ìbọn bàbá kí tó yìí ni a máa ṣiṣẹ́ tí ìdí wa máa fi gbóná tá a bá máa débi tá à ń lọ. lẹ́yìn ìgbà tá a parí program oríṣiríṣi mo ti jáde mo ti lọ this mo ti lọ that but n tí èmi ní ká wá sọ fáwọn ẹ̀wọ̀n káwọn ṣe wòlíì but ọ̀nà tọ́lọ́run gbéṣẹ́ fáwa ni pé ká máa ṣe ìyìn rere fáwọn èèyàn wa ẹ̀yin tẹ́ fẹ́ pẹ́ ṣe sùúrù torí ibi tẹ́ fẹ́ pè sí yẹn a ṣì ń fi fóònù yẹn ṣe program lọ́wọ́ ẹ fún mi ní few minutes so mo kí pásítọ̀ Emmanuel Tọ́gbà àwọn èèyàn lè má mọ̀ wọ́n but Ọlọ́run mọ̀ wọ́n fúnṣẹ́ ribiribi tó ń ṣe nílẹ̀ Yorùbá wa àti ní gbogbo Áfíríkà tó ń lọ àdúrà yẹn á túbọ̀ máa gbà gbogbo ìgbà tí mo bá láǹfààní àti engage wọn wọ́n ní àwọn ọ̀dárúnudúró nípa láti sọ fún Ọlọ́run pé àní ilẹ̀ Yorùbá àwọn ọ̀dọ́ wa tíyà ń jẹ àwọn náà láwọn ọ̀dọ́ ní ṣọ́ọ̀ṣì wọn gbogbo wọn kọ́ ló lè employ àdúrà ọ̀tọ̀ ni kí gọ́fmẹ̀ntì wà nínú country tó máa jẹ́ kí ọ̀dọ́ lè ní àṣeyọrí tí wòlíì bá gbàdúrà gbogbo àná láti pe àwọn àfáàrí láti pe wòlíì babaláwo nílùú yìí ẹjọ́ mo ní tábìlì kan kọ́lọ́ jẹ́ kó gbà mí fúnṣẹ́ ṣó mọ̀ pé iṣẹ́ wà ló ṣe ń gbàdúrà but èyí tó ń gbà tó ṣiṣẹ́ báwo ló ṣe fẹ́ work ìwọ ọ̀dọ́ tí mò ń bá sọ̀rọ̀ bí pásítọ̀ Emmanuel bá tẹ̀ ń ṣàdúrà lọ fún yín Ọlọ́run á jẹ́ kó rí iṣẹ́ wo náà tó fẹ́ rí dà nígbà tí Dangote bá tẹ̀ lọ́n employ àwọn èèyàn láti tà a ní first class upper class Tinubu ò lè ní kankan tó lè ọfà yan ọ̀dọ́ nítorí pé ọwọ́ Tinubu gan ó ti wà folded so mo kí bàbá mi máa nà mo wá lọ bẹ́ẹ̀ mo kí ìyá tó bí mi lọ́mọ mo kí ẹ̀yin tẹ́ tí ń darapọ̀ mọ́ wa mo kí mọ̀ sí mi dáadáa èmi àti wọn máa fojú kanra lọ́la lágbára Ọlọ́run màá kọ́ àwọn ọmọ Oòduà débẹ̀ á lọ da lérú lọ́la bẹ́ẹ̀ ni lọ́dọ̀ girama wọn mo wá padà sínú ètò mo kí Kenzo Abiola Fápóhùndà wọ́n ní ẹ̀ka alẹ́sà don't forget that Dangote is a Fulani man and contribute to the downfall of the youth in Yoruba land. The youth should get up and give the support to this movement. Mo kí Mr. Ramon ẹni tí mo ti dárúkọ màá kàn yín lára ẹ má wọrí mo rí náà mo rí interactive ni mo máa ó ṣí phone line but tá a bá máa ṣí phone line ni àwọn tó wà lórí Koikimedia Odùduwà wọ́n máa ní láti switch sáwọn other platforms wa software mi ò gbé live lórí Koiki bó ń gbé lórí phone mo mọ ohun tó ṣẹlẹ̀ n tó wọn máàkì ló ń ṣe èmi dẹ̀ kọ́ mo ní platform yẹn
mo kí Mr. Victor Ajílẹ̀yẹ wọ́n ní if Yoruba fail to Yoruba exit Nigeria now when will the Yoruba exit Nigeria? Ẹ̀yin ọ̀dọ́ wa Ọlọ́run fún yín ní talent jù àwa lọ Ọlọ́run ti gbé generation ti yín ó tún ti gbé above àwa ẹ má rò pé torí èmi wà labroad àbáwá tá wà ní UK àbí abroad but ẹ fẹ́ burn energy tí bàbá Akíntóyè náà ti burn bẹ́ẹ̀ rí nígbà tó rò pé Nàìjíríà máa work bàbá Akíntóyè is 90 years old ní ọdún yìí ló pé 90 mo ní bàbá Akíntóyè ju Nàìjíríà lọ from independent tá bá ní ká wo ọjọ́ orí bàbá Akíntóyè Nàìjíríà ò tí pé 90 years old from independent not from 1914 so how do you expect pé ìwọ tí wọ́n ṣẹ̀ wá bí ní 2000 ìwọ ló fẹ́ lọ defend Nàìjíríà as a lawyer kéèsì tó ń ṣe ní Nàìjíríà tí wọ́n parí ẹ̀ àárí kéèsì kan tó parí ẹ̀ rí ṣé màá tìyàwó mi là ń engage àbí ta ni mò ń bá sọ̀rọ̀ láàpẹ màá ti wife mi náà ni mo ní Nàìjíríà wọ́n máa ṣe case títí mo rántí clearly ìyàwó Jonathan according to Sahara Reporter ó ní tí àwọn èèyàn mọ́lé pé wọ́n jí jewelry òun agreed ó lè wà láàrin gbogbo wa òkè wọ́n jí jewelry ẹ̀ bó ṣó dáa pé kó tún wá fi aláìṣẹ̀ sínú prison láti 2019 mo ní nínú àwọn tó mú yẹn ìkànnù àbí mẹ́ta àbí gbogbo wọn náà ló lè yẹn but ṣé wọ́n fún wọn láyè pé kó lọ defend ara wọn ní court because èmi rí Dezani tẹ́yìn ò rí Dezani kan náà tó jẹ́ minister for petroleum èmi àti ẹ̀pà àfojúríra báyìí nínú court ó ń wò mí mò ń wò ó ibi tẹ́mi jókòó sí ó yàtọ̀ síbi táwọn tó wá sí gallery ẹni tó bá lọ court ìkọ̀ pressman máa wà níwájú àwọn tó kù máa wà nínú gíláàsì ni ó ń wò mí mò ń wò kò dẹ̀ lè ní kí n mójú kúrò lára òun ẹ mọ̀ pé nílùú yìí bí ṣe jáde lórí train nísìn ìlú yìí àwọn ojú ara wa o lórí train why are you looking at me for ó lè star bell o èmi dẹ̀ lè rẹ́rìn sí ẹ oríṣiríṣi ló wà o ìyẹn làwọn èèyàn ṣe ń kún fàdúrà náà nílùú òyìnbó problem pọ̀ o mọ̀ pé lọ́dọ̀ tiwa ti bá wù ẹ́ nísìn wàá dápara orí bó ṣe ń wò mí òrórí ẹ̀ ní Áfíríkà tiwa nílùú òyìnbó yàtọ̀ o nínú train o máa wò kè báyìí because ẹni tó ń wò yẹn o mọ múùdù tó wà kó má jẹ́ pé wọ́n ló máa fi àtáàkì mú so bí ṣe jáde ní train yẹn nísìn ìyẹn ló máa ń ṣe dàbí àtẹ́ pé ọ̀fọ̀ ṣẹ̀ nílùú yìí ìlú yìí ó ní tiẹ̀ lọ́wọ́ a mánéjì ni bọ́ ní Nàìjíríà nísìn tẹ bá pàdé ara yín lórí bọ́ọ̀sì bíyàn bá sógun ṣe fẹ́ ẹ fi dápara these are the things that I miss lórí ilẹ̀ wa ó yàtọ̀ sí ilẹ̀ onílẹ̀ tá a wà ẹ̀yin ọ̀dọ́ là ń bá sọ̀rọ̀ lálẹ́ yìí ẹ̀yin lẹ́nu ètò talẹ́ yìí àwa bú yín àwa ní sọ̀rọ̀ sí yín àní ṣépè fún yín màá try láti make sure pé ipò ní jáde lẹ́nu mi lálẹ́ yìí ó lè dọ̀la o kí n bẹ̀rẹ̀ o but alẹ́ yìí màá make sure pé àwọn staff mi ní Monday wọ́n ń gbọ́ mi báyìí ẹni tó jẹ́ team leader instruction from Monday gbogbo program tó bá máa ṣe lórí àwọn ọ̀dọ́ ni títí di Sunday tí bá tún rí i pé kò tẹ́ mi lọ́rùn tó pé gbogbo ọ̀ṣẹ́ dáadáa àtúgbé padà a gbọ́dọ̀ jẹ́ káwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá mọ̀ pé àìsàn ti dé àmọ́ àìsàn tó wà nulẹ̀ yẹn ó ti ní solution ẹ̀ ni pé kí Yorùbá kó dá dúró anything short of that irọ́ là ń pa fúnra wa àwọn ọ̀dọ́ èmi náà ṣe ìpera mi lọ́dọ̀ àìtí pé 50.
àwọn ọ̀dọ́ ẹja lo energy tó kù láti fi sọ fún àwọn tí wọ́n ń darí wa pé ẹ ṣé o a dúpẹ́ o ẹ wá máa lọ ẹja gbalẹ̀ wa padà. Yorùbá exit from Nigeria. Àwọn ọ̀dọ́ Britain wọ́n ń gbádùn ayé. Ìgboro ti dàrú báyìí nísìn. Ìgbà tí mo tẹ̀ ń jáde lọ nírọ̀lẹ́ yẹn, olúkálukú ò ní mọ̀ tó olúkálukú ń lọ àfi tẹ́ bá jọ jẹ́ pé ẹjọ́ ń ṣiṣẹ́ kan náà lẹ́jọ́ máa pàdé. But wàá mọ̀ pé tó bá dé Central London bí ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, mo rí àwọn young youth, fine girls, young boy, clean, gbé kinní sétí, gbé shopping bag. Kò ń ṣe pé kò sáwọn ọmọ wóbèwóbè láàrin wọn. But ṣé ọmọ tó ti employ àbí tó ti employ rather nínú McDonald's àti Primark láti 16 years old. Number one, ó ti ní rẹ́kọ̀dì pé òun ti ṣiṣẹ́ rí. That means pé CV ẹ̀ ó wà intact. CV tó ní by the time tó bá máa ṣe progression yẹn tó dẹ̀ parí yunifásitì lọ́wọ́ kan ló máa employ. Àwọn kan wà wọ́n ń lọ yunifásitì wọ́n lọ kọ́ṣẹ́ ni. Ẹ jẹ́ fún ilé example ẹyọ kan. Bàbá kan wà tó ń gé kíì. Ẹ mọ̀ kí ilé kíì ló máa ń gé. Ó ní òun drop out kúrò ní school ni. Ó ní òun drop out kúrò ní school. Ó dẹ̀ ti ń gé kíì yẹn láti age 15. Bàbá yẹn dẹ̀ ti pé 71 years old. Ìlú ìlú wa. Ṣẹ̀rípọ̀ ọ̀dọ́ tí ó ṣe àṣeyọrí nìyẹn ní UK. Ǹjẹ́ ọ̀dọ́ tó drop out nínú Nàìjíríà lénìí tí ó dẹ̀ ti pé 70 tí kò dẹ̀ travel out tó sì wà nínú Nàìjíríà ni mò ń sọ. Èyí tó bá travel out ó máa rebuild ayé ẹ̀ ní mọ̀ pé kò lọ sí school. Even tó o bá padà lọ sí school. But mò ń sọ ọ̀dọ́ tó drop out. Kò ń ṣàwọn ti generation ti sin o. Àwọn previous generation tó dẹ̀ wà nínú Nàìjíríà. Ǹjẹ́ yes luck lè dé. Ṣe rí then another thing táwọn èèyàn máa ń sọ Nàìjíríà ni pé o lè lucky pé kò dolówó láàrin kò díjú kò là. But níbí báyìí gbogbo nǹkan ló ní ó wà. Ìlú òyìnbó wà systematic. Tó o bá ti lọ jalè tó tọwọ́ bọ tó ṣe fraud wàá máa wà okay wàá máa jẹun. Ọlọ́pọ̀ lè wá kanlẹ̀kùn lé mi. Kí ló fẹ́ wá kanlẹ̀kùn fún? Àfi tó yá bí àwọ̀ yà bàrà pé ṣé mo gbọ́n kankan tó dún sálẹ̀ mi kí ni kàn mí pẹ̀lú tó ń dún sálẹ̀. But ní Nàìjíríà lénìí àwọn ọlọ́pàá ò jẹ́ kẹ́ ráyé mí ẹ̀yin ọ̀dọ́ wa. Ìyẹn àkọ́kọ́ ó máa eliminate tá bá gba country tiwa. So argument tẹ́ ń sọ pé tá bá ní country tiwa ta ló máa ṣe olórí. But ẹ̀yin sáré nísìnyí pé fẹ́ ṣe olórí nínú Nàìjíríà tí kò ní foundation tí Britain mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀. Táwọn tí ẹ dẹ̀ fojú jọ because ẹ mọ̀ pé èèyàn máa ń fojú jọyàn ni. Ọ̀sínbàjò òun náà ti ṣe government ó wà okay. But Ọ̀sínbàjò follow in tí bàbá Awólọ́wọ̀ fẹ́. Kí ló dé tí Tinubu ò lo Ọ̀sínbàjò mọ́ nísìn? They were meant to be good friends. A ti gbọ́ pé Ọ̀sínbàjò was the chief judge or chief justice of àbí chief judge nígbà tí Tinubu ń ṣèjọba lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ ta lẹ́yìn ọ̀rọ̀ tí ó ní ṣe pé àwa ta láwọn ọ̀dọ́ lọ́wọ́ tí a jẹ́ ọ̀rẹ́ wọn torí àwa kan náà láwọn ọ̀dọ́ lọ́wọ́ tó jẹ́ pé a jẹ́ ọ̀rẹ́ ẹ̀yin tẹ́ ní wọn lọ́wọ́ ẹ má jẹ́ ká fi wọ́n sílẹ̀ nígbà tá a ti ń lọ sí final roll call. Ẹ mọ̀ pé tó bá ń pe má bínú tó bá ti travel mo tẹ́ sí lójú. Tí tó bá wà lẹ́pọ̀t tó tẹ́tí gbọ́ ohun tó ń sọ bí ọ̀gbọ́nyìnbó tó ń sọ ó dẹ̀ lọ béèrè ní information pé ọlọ́mọ jẹ́ kí plane kó ti lọ kó tó mọ̀ pé plane ti lọ.
Final call to flight TK695 Istanbul. Final call is boarding. Ìwọ dẹ̀ ṣì wà níbi KFC oúnjẹ KFC lọ́wọ́. Plane ẹ̀ ń board oúnjẹ KFC lọ́wọ́. Ṣe rí pé ó máa léwu díẹ̀ o. Ẹ̀yin ọ̀dọ́, final call ń wà lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ̀ ń jẹ tọ̀ìtọ̀ì. Bó ṣe lè yá àwọn ọ̀dọ́ ni ẹ̀yin arúgbó, àwọn arúgbó Ghana, mọ̀ pé mi lọkọ yín, ọ̀rọ̀ tí mo fi sọ ẹ̀kọ́ bá mi gbà bẹ́ẹ̀. Ẹ má kí n lò bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn ẹ̀ ń ṣe jigijigi. Ẹ̀ ń ṣe bíi tó kàn yín. Ẹ̀ ń wo football, ẹ̀ ń wo Premier League tẹ́ ẹ̀ ń wo tẹ́yẹ́ pé àwọn ọ̀dọ́ tó ń wo Premier League nílùú ayé wọn dẹ́. Ẹ padà wálé. Àní tó bá wà ní airport tó ń sọ pé final call sórí final call yẹn wọn ò ní pè mọ́ o. Final call yẹn náà ni final. Tí wọ́n bá wá rántí pé flight mi was 3:15 ó wá lọ síbẹ̀. Ọmọ tó máa ń ṣe tó bá jẹ́ ètò wicked á ní kó lọ rí airline ó máa ra tíkẹ́ẹ̀tì mi nìyẹn. Wọ́n máa sì gbé ẹ ó máa ra tíkẹ́ẹ̀tì mi nìyẹn. À ń pè ní sí ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ̀ ń fi ọ̀rọ̀ yìí ẹ̀ ń push aside, à ń gbé wá bá yín, ẹ̀ ń ti dànù. Mo kí ìyá mi First Bank, ìyá yìí tí mo sọ yìí nísìnyí ọ̀sẹ̀ gborí wọlé ni mo ní sọ bí tó ti wọlé. First Bank ló ti retire. Àwọn lọ́mọ tó ju wọn rí. Àwọn ọ̀dọ́ ti north àwọn ń jayé nínú bank. Tó bá kó wọn dé báyìí àwọn kan ló máa train wọn, àwọn tó train wọn á máa wò wọ́n báyìí láti ọ̀kan. Wọ́n ti disorganize system Nàìjíríà. Ìwọ ọ̀dọ́ Mr. Sam ní ọ̀wọ́ a máa wo fóònù ẹ̀. Lórí train ò lè máa wòyàn pé ojú ẹ̀ kọ́kọ́ ṣáná lọ́ba ṣáná wọlé slang àwọn ọ̀dọ́ ni mò ń lò kó lè bá yé wọn lálẹ́ lórí train ní London. Ojú ẹ̀ kọ́kọ́ ṣáná wo bàbá yẹn, ojú ẹ̀ tún ṣáná wo padà. Òun ló máa sọ pé wọ̀ tó bá ti ní wọ̀ yẹn ṣáà sọ pé sorry. Ìwọ náà má sọ pé wọ̀, tó bá sọ pé wọ̀ ẹjọ́ máa ṣe wọ̀ délẹ̀ ní òdẹ̀mọ tóun gbé dání. Ìmí ìfẹ́ lọ prison nílùú ìdàbẹ̀ tó ń lọ fọ́lìdé ni. Mo ṣeré èmi ò débẹ̀ rí o, Ọlọ́run jẹ́ ká débẹ̀ o. Ìwọ náà ṣàmì. But àwọn kan wọ́n fẹ́ sórí ìtátọ́ wà yẹn ó ní wọ́n lára. Ó ní àwọn kan tó tún fẹ́ lọ bá jà nínú ilé, so ó fẹ́ commit crime tó gbé òun padà lọ sí prison. UK ni mo ti rí pé èèyàn máa ń sọ pé tó bá release ẹ̀ nísìn á tún máa ní I'm going back. Where are you going? I'm going back prison. Ó ṣe jáde ní a ní òun parí mission òun nínú ilé. Ẹ̀yin ọ̀dọ́ wọ́n ti bayé jẹ́. Mò ń sọ̀rọ̀ ìyàwó Jonathan lọ kí n tètè padà síbẹ̀. Ìyàwó Jonathan ni mú àwọn èèyàn mélòó kan, ó tì wọ́n mọ́lé láti 2019. I'm sure pọ̀dọ̀ máa wà láàrin wọn, àwọn tó ń ṣe housemaid ò ń ṣe ní iṣẹ́ tó dá. Àìmọye tó ń ṣe housemaid nílùú tó fi kọ́lé sí Nàìjíríà. Housemaid ní Nàìjíríà ni kò ní value. Nígbà tí èmi kọ́kọ́ dé agency wọn fúnyàn lówó holiday àbí mo parọ́ ẹ̀yin tẹ́ wà ní UK. Nígbà tó fi change pé èèyàn làwọn náà ẹ máa sanwó holiday fún wọn, agency bẹ̀rẹ̀ sí sanwó holiday. Ẹ̀yin ọ̀dọ́ wọ́n ti click wa mọ́lẹ̀ pé tí nǹkan kékeré bá kàn ṣẹlẹ̀ ká jáde ká protest. Àní mo rí àwọn Tàkúrẹ́ tó jáde yẹn wọ́n complain pé gọ́vnà tìsín kò ra bọ́ọ̀sì fáwọn bíi school bọ́ọ̀sì ni o bíi union bọ́ọ̀sì ni wọ́n àwọn pé bọ́ọ̀sì tó yẹ pé ẹ̀yin lẹ máa build ẹ̀, ẹ̀yin lẹ máa build àwọn bọ́ọ̀sì yìí tẹ máa wá supply ẹ̀ sí African country. A wà ní final call of the movement. Ẹ̀yin ọ̀dọ́ ẹ má gbẹ̀yìn. Ẹ má yẹ kí nìkan kan sọ fún yín pé àwọn ọ̀dọ́ nípa tá máa kó níbẹ̀. No, irọ́ ló ń pa. Ẹ má dẹ̀ líǹkì eléyìí mọ́ Dúpẹ́ Onítìrí because in tó fi kọ́kọ́ wọlé nìyẹn.
according to the time ẹ̀yin ọ̀dọ́ ó náà máa create iṣẹ́ fún wọn àrí website yẹn kò ṣiṣẹ́ mọ́. Dúpẹ́ ò sí lára tá à ń sọ o, gbogbo tá à ń sọ yìí kò ní kankan ṣe pẹ̀lú Dúpẹ́ o, ìwọ tó bá wà lábẹ́ ẹ̀ torí máa rí ẹ̀yin ọmọ Dúpẹ́ Onítìrì ẹ máa gbé picture flyer yín ẹ wá gbé ṣé ẹ̀yin ò ní mídíà tí yín ni ẹ wá jù sínú comment section tèmi èmi Koikimedia èmi ń pàdé yín mo rí yín bẹ́ẹ̀ bọ́ ẹ ń jẹ blocking dáadáa torí tí wọ́n bá jẹ́ ọ̀dọ́ tó rí ẹ pé tó ní làákàyè tí o dẹ̀ sì ní nọ́mbà 6 ẹ ìwọ ò ní rí yàtọ̀ láàrin bàbá Akíntóyè àti Dúpẹ́ ẹ má bínú pé mo kọ̀ ra wọnú síbẹ̀ torí pé òun ló ń lo language yẹn tó pọ̀ tó máa ń sọ pé ẹ̀yin ọ̀dọ́ àwọn ọ̀dọ́ kan wá yàbàrà wọn náwọn ọ̀gbọ́n olóyè ṣe mọ́ olóyè wo kò ní kankan tó máa ọ́fà ogun dẹ̀ wà nù lé nísìn ẹni tó lè bá wa ja ogun lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tó bá ní ogun dé nínú Nàìjíríà lénìí má pè bá Gani Adams o mo bẹ̀ torí Ọlọ́run mo rí lọ́dọ̀ Aláàfin ibà ṣì ń dúró pé kálàáfin tó ti dé nísìn àdúrà tí bá máa gbà ní pé kó má tẹ̀ ṣe ogun fóun torí ibà ọ̀rẹ́dì láti ja ogun ó ti jà á rí a gbọ́ àwọn kan ní kò jà èmi ò mọ̀ bọ́tẹ́ bá ń dúró de ibà Gani Adams mo ní gbogbo wọn ti pààyàn tán lákùúrẹ́ kò kúrò tó bá ti dé Ìbàdàn mọ́tò yẹn ò ń sọ pé ẹ gbéra máa lọ sákùúrẹ́ ṣe ló máa ń rìbáàsì padà sí Èkó ní Màgódò èmi ò rírú ẹ̀ rí bọ́ tó bá nẹni tó tó bẹ́ẹ̀ tó gbangba sọ kò ń ṣe pé torí mo jẹ́ spokesman ẹ̀ tó bá ní ogun bẹ́lẹ̀ léni nísinsìn Ìgbòho á máa àwọn tó mọ̀ ló mọ̀ lọ́bìnrin lọ́wọ́ Ọbásanjọ́ ò tí kú bàbá yẹn tó lọ bátà lọ́n pé kó má release Ìgbòho lọ bèrè lọ́wọ́ Ọbásanjọ́ ní 2007 ní tí Ìgbòho fojú ẹ̀ rí ọkùnrin mẹ́ta ni ṣẹ́yìn ọ̀dọ́ ọ̀rọ̀ Ìgbòho kọ́ mo wá bá yín sọ àgúnmu ní Ìgbòho agbọ́dọ̀ dárúkọ ẹ̀ àgúnmu ní brand kan nìyẹn kódà ó yẹ ká ti ṣe trademark Ìgbòho yẹn tó àfẹ́ kẹ́ni kankan máa lò bọ̀ wọ́n ní táwọn ní táwọn yẹn náà orúkọ in tó mú èèyàn máa jẹ́ orúkọ ìlú ẹ̀ ẹlòmíì ò mọ̀ pé Ìgbòho tó máa ń sọ yẹn kò ń ṣe Ìgbòho táwọn ní o wọ́n wá gbélé èèyàn kan lórí lọ́bẹ̀rẹ̀ ní 2007 ó mọ̀ pé wọ́n ti bí wọn nígbà yẹn 2009 lọ bí ẹ lọ bèrè pé ta ló ń pè ní Ìgbòho ó wá ń kọ̀ǹpíà Ìgbòho àti Dúpẹ́ Onítìrì Ìgbòho tí Buhari sọ fún ikú bàbá yèyé tànà pé kí ikú bàbá yèyé pin Ìgbòho mọ́ inú palace kóun lè mú Ìgbòho ikú bàbá yèyé ní Ìgbòho tó ń rí yẹn original kọ́ nìyẹn original sí nínú Áfíríkà lọ́wọ́ yìí ó ń káàkiri ayé mo ṣeré o Aláàfin ló sọ bẹ́ẹ̀ fáwa o ó sọ bẹ́ẹ̀ fíìmù àti Ìgbòho pé wọ́n Buhari pé wọ́n ni ó pe Aláàfin ni eléyìí ń sọ̀rọ̀ story o I'm not making this up o mélòó èyí tó kù ẹ mọ̀ a gbọ́dọ̀ gbé sábẹ́ ẹkùn pọ̀ eléyìí Ìgbòho lè confam ẹ̀ fún yín tẹ́ bá fẹ́ lọ pè lẹ́yìn ṣọ́rẹ́ nǹkan bá sọ̀rọ̀ tán bẹ́ẹ̀ tó lọ máa pè Ìgbòho lẹ́yìn ẹ̀ẹ́dẹ̀ lè dárìn mi àti ẹ̀rù Ọlọ́run ló lẹ̀ papọ̀ kò ń ṣèyàn mo dẹ̀ dúró ti confam mo dẹ̀ ní ṣe méjì pẹ̀lú ẹ̀ wọn náà àwọn Yorùbá máa ń dalẹ̀ kò ń ṣe bẹ́ẹ̀ láyé ìyẹn bẹ́ẹ̀ bọ̀ ọ̀rọ̀ bàbá Akíntóyè mo gbé wá Ìgbòho is authentic Gani is nobody to the aniga ẹ má yẹ ká dárúkọ Gani jà fi Gani sílẹ̀ mo rí ní ibi tó ti ń ṣe èmi mọ̀ pé a máa gbàdúrà ní sí pé kọ́ máa ṣe because èmi fẹ́ kí Aláàfin tó dé kó ṣígun fún Gani kọ́ bá wa ṣígun fún àtẹ káwa náà wá sọ̀pọ̀tẹ̀ Ìgbòho máa sọ̀pọ̀tẹ̀ but Gani ò rẹ́dì láti jagun àpá àṣẹ yẹn gbàgà èmi tẹ̀lé wọn dé àkókò ni èmi ò tí mọ Ìgbòho nígbà tí mo tabala accident yàn bá kú lọ́nà kan wá ní kí ni mo lọ ń ṣe mo kúrò London mo lọ sí àkókò ó wá jẹ́gẹ́ bí ibi tó easy títí gbàgògbàgò wèrè driver kí má tẹ̀lé ló wèrè tí mo fi ṣépè lálẹ́ driver tó drive wọ́n ní ó lágídí gan àwọn ọlọ́pàá ní kó fáwọn lówó náà wọ́n fún wọn lówó mo rírú ẹ̀rí nìkan bíi 10 lálẹ́
mọ́tò méjì la gbé lọ a kò rí pé mọ́tò kan wọ́n ti dá dúró kí ló ṣẹlẹ̀ àwọn ní dírẹ́fà wọn ní bàbá yẹn kò fún ọlọ́pàá lówó lóru akọ̀yìnbọn pa lówó ẹni I was in Àkókó mo ò dẹ̀ tí mo lóye Ìgbòho ẹja fìyẹn sílẹ̀ ẹ̀yin ọ̀dọ́ ni mò ń bẹ̀ lálẹ́ yìí mo ò fẹ́ pẹ́ lórí ètò yìí mo fẹ́ kó tó 2 hours a dẹ̀ ti lo 1 hour 35 minutes. Mo kí ìyá mi Sherifat Agbábíàká ẹ̀yin ọ̀dọ́ a máa jáde fún rally ẹ bá mi deliver message yẹn sí gbogbo àwọn faculties yín àdàlúrú o à ń ṣe tọ́gò ẹ̀yin náà dẹ̀ ń ṣe tọ́g ẹ̀yin náà dẹ̀ ń ṣe àdàlúrú but final roll call tó ń bọ̀ tí wọ́n ní gbogbo ẹ̀ máa jọra wọn nínú ọdún yìí èmi ò mọ̀gbà wo wọ́n tí ì sọ̀gbà fún mi o mo ò mọ déètò but ẹ̀yin ọ̀dọ́ wa tí ẹ wà ní gbogbo campuses ẹ̀yin ní knowledge jù àwa lọ ẹ máa bá wa prẹ́pù tá a bá ti lu aago gbágá tí bàbá Akíntóyè ló máa lu okùn ṣé mi o gbogbo a gbọ́dọ̀ jáde a gbọ́dọ̀ jáde ó wà very important mo rọ̀ wá mo bẹ̀ wá an all-time beauty ni it is better to suffer little than suffer a lot àti ti suffer a lot àti suffer a lot gbogbo alamọ tó ń jábọ́ lápò wa àwa diaspora kò tó wà nílé àwọn ọ̀dọ́ bàbá Akíntóyè ní sọ fún yín ó ní mẹ́sẹ̀gì fún yín ibi tá a máa fi ẹ̀ǹdẹ̀ sí nìyẹn ẹni tó ń pè wá ẹ má bínú mo mẹ́ni tó ń pè mo dẹ̀ fi kọ́ta àwọn èèyàn mi tó wà lórí Koikimedia Odùduwà yìí so àní lè gba call but à á ṣe èyí tẹ́ máa pè wọlé ẹ má bínú mo bẹ̀ yín àwọn ọ̀dọ́ ti jìyà Ọlọ́run ló ní kémi náà má wà nílé tí bá jọ̀dọ̀ èmi náà ti jìyà bọ́tẹ́mi fi kúrò nílé àṣeyà yẹn máa ń fa gbùrú London gidi ni gbùrú là ń fa London fa gbùrú gbòó ṣe gbùrú ó lé o ṣiṣẹ́ burúkú 12 hours 14 hours mo sì mí láti máa ṣàlàyé fún mi lórí flight pé ó dé stage kan àwọn younger sister mi ṣáájú èmi dé ẹ mọ̀ pé Brit kò lóhùn mo sì mí láwọn láti stop iṣẹ́ ìrọ̀lẹ́ àwọn ọmọ tó ń ṣe nílé táwọn bá wà níbi iṣẹ́ lálẹ́ torí aago 10 láwọn máa ń dé òun á dẹ̀ ti dé láti school láti 4 o'clock kí lọ́mọ yìí máa ń ṣe táwọn ò bá sí nílé she had to stop the evening job until tí ẹ̀gbọ́n mi wá dé àwọn tó wá padà lọ ṣiṣẹ́ wọ́n fa iṣẹ́ ní gbogbo àwọn ìyá yẹn ẹ lọ wẹsẹ̀ wọn arthritis kò jẹ́ kó gbádùn wọ́n manage ẹ̀ ní ẹ tún wá fẹ́ jẹ́ kí àwa ẹ̀yin ọ̀dọ́ look apply fún visa ó dáa but tá a bá gba country tiwa sórí passport yẹn àwọn ọmọ Britain báyìí nísìn lálẹ́ wọ́n ti wà ní Mayoka £20 lọ fi ń wọ plane mo ṣeré o gbogbo plane wọn tó ń wọ̀ àwọn plane àwa là ń ná 1,800 gbogbo tó bá ń lọ láyé wọn bí lẹ́yìn tó bá ń lọ Amẹ́ríkà gan bí $200 àbí £200 bí tó bá ń lọ Australia àwọn òlú tó jìn lọ máa ń ná £1,000 kó ọ̀dẹ̀ lówó yẹn káàdì wọn credit card ló ń ṣalé lórí bọ̀ gbogbo èmi làwọn journey kan wà tí wọ́n fẹ́ sáré lọ Spain wọ́n ti lọ báyìí lálẹ́ àná nísìn tó bá dé Stansted Airport àwọn yẹn ló máa ń rù wọ́n lọ àwọn plane yẹn gbogbo tíkẹ́ẹ̀tì wọn tó bá dẹ̀ dọ̀hùn ọkọ̀ máa káàkiri pub ni àwọn oríṣiríṣi dẹ̀ ló wà àwọn ibi tẹ́ pé cheap one lọ́ máa wá tọ́ àwọn tó wọ̀ òkè wà nù wọn kí ni mo kàn fàyàn ni pé bó ṣe jẹ́ kí ayé rí nìyẹn ẹ̀yin ọ̀dọ́ àti lọ South Africa fún ọ̀dọ́ kan nísìnyí
ẹ̀rọ pé ó fi ja ogun ni, a lọ sọ́dọ̀ pásítọ̀ Emmanuel, a lọ sọ́dọ̀ bàbá Adébóyè, a káàkiri gbogbo àwọn pásítọ̀ yẹn, a lọ ṣàdúrà sí passport ẹ̀, a ṣẹ̀ wá gba Ìlọrin lọ, a gba Kogi lọ, a gba gbogbo ilẹ̀ Yorùbá mi lọ, Ọ̀fà, a lọ Ọ̀ṣun, a ní káfá bá wọn ṣàdúrà sí passport yẹn. Tó bá wá ṣe yẹn tán, a ṣẹ̀ wá wá àwọn babaláwo lọ lórí pé ó fẹ́ lọ South Africa lọ gba visa. No, ṣé báwọn ọmọ British náà ṣe máa ń gbé passport wọn, red passport, ṣé blue lẹ́ ń lò ní sẹ́mi pàwọ̀ ọ̀dà kan mọ́? Ṣé bọ́ ṣe máa ń mú passport wọn lọ sí church nìyẹn pé ẹ bá mi tàbẹ́là sí lórí? Bàbá Akíntóyè ní pass message fún yín ẹ̀yin ọ̀dọ́. Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ má bínú àní lè gba call lálẹ́. Ẹ mọ̀ pé tá a bá ti lo full software, fóònù táwọn èèyàn dẹ̀ fi pè sí, àwọn èèyàn ń gbọ́n mi lórí ẹ̀. Tí bá dẹ̀ ní ká kọ́ tẹ, ẹlòmíì ò mọ ibi ta tó wà mọ́, ẹlòmíì ò mọ, ṣe rí ibi tó ti ń wò mí yẹn nìkan yẹn, ó tẹ́ wọn lọ́rùn. Tí bá ní kọ́ lọ síbò mi, á ní bó bá yẹ wàá tán padà. Àwọn ìyá mi. So, a dẹ̀ ti fẹ́ parí ètò yìí, 20 minutes ni gbogbo a máa lọ sùn. A lè máa keep ẹ̀yin àgbàlagbà awake. Àwọn ọ̀dọ́ tí bá ń ṣètò òru tẹ́tí sùn yẹn, ẹ máa wò. Mo kí ìyá mi Elizabeth, mo kí gbogbo yín. Bàbá Akíntóyè wá ní sọ fẹ́yìn ọ̀dọ́, mo ń bọ̀, mo fẹ́ lọ wo kíní ta máa ń kà yẹn ni o. Ó níbì kan tó sọ pé ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ máa wúlò fún wa. Nàìjíríà ń jẹ́ kẹ́ wúlò, torí Nàìjíríà gan ò wúlò fún rẹ̀. Bọ̀ nígbà tá a bá dé ilẹ̀ tí à ń pè ní Yorùbá land, ẹ máa wúlò. Our youth development program will transform our nation. Kódà òun ló fi ṣe ebi tẹ́ tí máa mọ̀ pé country tá à ń lọ yẹn, country torí ẹ̀ fi pé ni. Wọ́n mú wa lọ sí number 10, wọ́n mú sí the first 5. Number 5 ni ibi tí manifesto yẹn ti sọ̀rọ̀ youth. Ibi tẹ́ tí máa mọ̀ pé it is a very, very important part of a country. UK, wọ́n fẹ́ àwọn youth wọn ṣeré. Máa tẹ̀ wọ́n àwọn ọmọ mi, nígbà mi, I lost my bus pass. Man, what do you mean you lost your bus pass? Èmi sanwó, ìwọ ń lọ lọ́fẹ̀ẹ́, o ní you lose your bus pass. Màá tún lọ apply fún mi fún ẹ. Ọ̀fẹ́ ló ń gun bus. Tí bá parọ́ ẹ̀. Bèrè lọ́wọ́ àǹtí ẹ̀ tó wà ní UK. Èló ló ń sọ fún bó ṣe máa bèrè o. Tó bá pọ́n fún ẹ lówó, kó má lọ di pé kò ní fún ẹ lówó mọ́. Kò sẹ́ni tí wọ́n fún lówó nílùú yìí. Yàtọ̀ sáwọn ọmọ tó ò tí ì gbàwé, bóyá ìdí kan àbí bọ̀pọ̀ ọmọ kan tó sì tí gbogbo ẹ̀ dán mọ́rán. Weekly ni wọ́n máa ń san sí àkáǹtì wọn ni. Wọ́n máa ń san fún parent wọn, lọ́ máa ń san fún. But táwọn ọmọ yẹn bá ti ń dàgbà, àwọn ọmọ yẹn náà máa ní mom, let them pay to my account. A máa ṣe wọn, a máa ṣe this. Ó tún lọ ṣiṣẹ́. Ọmọ 16, 17, ó ti mọ value owó. Kò ní láti lọ ṣe jigijigi níta kọ́ tó. Wàá sọ fún obìnrin ọmọ 16 nílùú àbọ̀mọ 17 pé o fẹ́ bá sùn wá fún lówó. Èèwọ̀ òrìṣà. Kò ń ṣe pé kò ní sí o, bọ̀ má dán wò. Má dán wò. Ó tó bẹ́ẹ̀. Ní United Kingdom, ìlú ọba tó lófin tó fi dúró chámchám. Alfayed ló kú nísìn. Gbogbo àwọn tó ń tọwọ́ bọ̀ nídìí, gbogbo wọn ti jáde nísìn. Àtẹni tó tọwọ́ bọ̀ nídìí gan, everybody ti jáde. Gbogbo wọn lọ believe. Má dán wò. Ṣé orí ìwọ tó ṣe ń dé? Tọ́jú kinní ẹ̀ sábẹ́ o. Ṣòro àwọn ọmọ tó ń wò ní sọ́mà yìí, ọ̀hún kí n máa ń sọ, wàá ṣẹ̀wọ̀n ní o. Máa ní dey play Koiki, mo ti gbọ́. Ìwọ̀nba ni máa kúkú sọ fún yín, dey play. Ṣòro àwọn ọmọ tó yẹ ọmú wọn tóbi yẹn, mílìkì tó ń mu ló jẹ́ kí gbogbo ẹ̀ jáde o. Ìmí 14 years old. Ìmí kò tí pé 15. Advice ni fún wọn tó ṣẹ̀ dé ní o. Ìwọ ọkùnrin tójú a máa ṣe yànmùyànmù káàkiri. Ẹ̀wọ̀n ló máa ṣe. Tó bá tún wá ṣẹ̀wọ̀n tán, tó jẹ́ pé COS ló gbà wọlé. Ìyẹn tó tún yá fún British. Ṣe láyà deport ẹ padà. Ó revoir nìyẹn. Ẹ jẹ́ sáré kàkà tó máa lọ mú kí ẹ easy. Ṣé ọ̀la ni kí n máa retí? Èèyàn mi ní. Òun nìkan mo lè bá sọ̀rọ̀. Ó sì máa pè mí lóru ẹ̀ ní. Òun ni the last person tó máa ń deliver message fún mi.
kò ní bàjẹ́ fún ẹ brọ́dà mi ní Florida èèyàn Koikimedia mo ń bọ̀ wá sílé iṣẹ́ sí Florida Koikimedia ibẹ̀ la máa ti kọ́kọ́ sílé iṣẹ́ màá wá gbé lọ sí New York èmi náà fẹ́ dá Amẹ́ríkà dùn wàláì Yankee àwọn Yankee wọ́n proud ju kí ló dálẹ̀ lọ ọmọ Amẹ́ríkà ò kí ń travel ẹ tún lọ bèrè wọ́n ò tí káàkiri gbogbo state wọn kí ló ń wá káàkiri àgbáyé irú àwa tá a jẹ́ Áfíríkà là ń káàkiri ọmọ Amẹ́ríkà ò travel lọ kò ní passport ló fẹ́ fi passport ṣe over 50 state míì wọ́n ròyìn bó ṣe tóbi bẹ́ẹ̀bẹ́ẹ́bẹ́ èrò bó ṣe ń tóbi ọlọ́run ló mọ tó ń jẹ́ ń bẹ́ Amẹ́ríkà àwọn lọ ẹ̀rí tí Trump sọ pé ẹ má bínú ẹ̀yin ọ̀dọ́ ẹ̀wọ̀n tó ń lọ lágbàáyé Trump ní ẹ fẹ́ kó ẹrù wá bá àwọn ọmọ wa ẹ fẹ́ supply wa ní gbogbo nǹkan ẹ wá ń cheat wa ní tariff nígbà ó ti da gbogbo àgbo everybody ó dàrú Trump ó ti da everywhere rú báyìí $2.2 trillion dollars ló wipe off the stock market do you know what $2.2 trillion is ẹ̀yin ọ̀dọ́ ẹ dìde final call àwa yìí àti fẹ́ parí ètò ìtòrò èmi náà nà látàárọ̀ kémi náà lè lọ relax ṣé mo sì lè rẹ́ bàjẹ́ lálẹ́ ìbáṣà ọmọ Ìjẹ̀bú Òde kò wá sí kọ̀kọ̀ rẹ́ ìyàwó mi dẹ̀ ti bá tiẹ̀ lọ sùn nísìnyí àwọn àkọsí ṣáà máa fi panu ilẹ̀ tẹ̀ ti ṣúná àwọn nọ́ọ̀sì dẹ̀ máa bẹ̀rẹ̀ sí pé mi Koiki má máa jẹun létí kí la máa ṣe sí báyìí ẹ̀bàdẹ̀ ló dùn báyìí sí máa gbé sára tí ó máa jẹ́ kára ṣe gírí mò ń bọ̀ mo fi sáré kabẹ̀ yẹn ni o ẹ̀yin ọ̀dọ́ wa iṣẹ́ wà fún yín tẹ́ máa ṣe ṣeré èyí student union president yẹn gangan ẹ má yẹ káwọn olóṣèlú gbé yín mọ́ra mo mọ̀ kó fẹ́ gbé yín mọ́ra èmi mọ̀ yẹn election tí ń bọ̀ wọ́n fẹ́ gbé yín mọ́ra ẹ má accept kó gbé yín mọ́ra kò jẹ́ kó lọ sí báyìí náà òkèlè kó wà ẹ má yẹ káwọn olóṣèlú gbé yín mọ́ra page 29 okay page 29 ló wà ẹ má jẹ́ kó gbé yín mọ́ra ṣẹ̀rá àwọn olóṣèlú ó máa gbé yín mọ́ra ẹ má yẹ kó gbé yín mọ́ra bàbá Akíntóyè ní kí n deliver message fún yín àwa ìran ọmọ aládé we have suffered abominably independent in Nigeria ìyà ti jẹ wá kò sí ọ̀nà àbáyọ kankan àfitán Yorùbá bá dá dúró fẹ̀yìn ọ̀dọ́ báwo lọ̀dọ́ ṣe máa ra mọ́tò lọ́wọ́ mo rí bọ̀bọ̀ àwọn ọmọ iṣẹ́ yẹn wọ́n ń gun mọ́tò nílùú yìí mo rí mọ́tò kan Mercedes kan táyẹ̀ bí afẹ́ tó 24 inch náà ń ṣe jàmẹ̀jàmẹ̀ nínú àwọn iṣẹ́ yẹn wọ́n ń jẹ̀lú yamayama ọlọ́pàá lè dá wọn dúró tó bá ti commit crime ìwọ tó commit crime Nàìjíríà ọlọ́pàá máa dẹ́ dúró Nigeria ń ṣe country òun lélẹ̀ our youth development program will transform our nation in the opinion of most Yoruba people. The most damaging impact of Nigeria on our Yoruba nation is Nigeria impact on Yoruba children and the youth. Tí bá tẹ̀ fi ká ìtókù oyè yín bẹ̀ yẹn. Nigeria impact on Yoruba children and the youth. Má lọ́mọ tó ní disabled ní Nigeria o. Wọ́n ti àbá. Mo rántí ìkan tó wà ní phase 2. Bàbá ẹ̀ tẹ̀ fi lọ jù sómi níjọ́ náà lọ́hùn ní táwà lórúkọ ọmọ náà mọ̀ sí mi rántí ọmọ tí mò ń sọ yìí Ládéníjà Délé ó máa ń fi orun kan ẹsẹ̀ báyìí lẹ́yìn ìgbà tẹ́mi travel lọ ní wọ́n ṣe gẹ́ẹ̀tì kínní fún kí ló máa ń pè stick tó fi rìn ìgbà ó ti ń dàgbà ó ti ń dọmọge táwọn kan tún láàrin Èkó oyè yín wọ́n ti ń gbé bẹ́ẹ̀ àwọn ọmọ àlè kan wà láàrin Èkó yẹn ìjọ tí mo gbọ́ pé wọ́n rántí mo ní ẹni tó ní mo ní táwà lórúkọ ẹ̀ mo rántí orúkọ ẹ̀ pa òkè dẹ̀ kò ní da fún Nàìjíríà mo dẹ̀ ní mo fi ṣépè lálẹ́ Nàìjíríà wọ́n ń gbé lókè pátápátá ọmọ ìyá wa àwa máa fẹsẹ̀ rìn bàbá ẹ̀ nígbà tó náà bí bàbá ẹ̀ ní kọ́ lọ jù sómi ni
pé irú ọmọ olè léèkẹ́ ntí kò wá yá wa nísìnyí ló ṣe yé mi most of those damage kò ń ṣojú lásán àwọn òyìnbó yìí wọ́n ti ṣe collateral damage tó pọ̀ táwa ń tẹ̀lé sọ pé ibi báyìí ló wà mọ́ nísìn àti fẹ́ parí ètò àní gbowó lálẹ́ but tẹ bá fún wa náà ó wà òkè ẹ rí i pé àdárúkọ owó látàárọ̀. Just to push a little bit in Yoruba culture children and the youth are highly valued àwa ní value nínú Nàìjíríà ìwọ wá ń gbìyànjú pé tí bá kàwé tán Koiki ìwọ má wọrí táwa bá ṣe politics àwọn tó wà níbẹ̀ náà sọ jù bẹ́ẹ̀ lọ. We have just 10 minutes àwọn tó wà níbẹ̀ lénìí wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ pé tá a bá débẹ̀ constituted authority ẹ rántí ẹ mo ní dárúkọ bẹ́ẹ̀ ṣàrántí ẹni náà òun dà lénìí ti lọ. ẹ tún tún gbàgbé kan ìyẹn di King Kong sáàrin Ìjẹ̀bú bẹ́ẹ̀ ẹ rántí ẹ wọ́n ní tó bá sùn sínú pósí kò ní fún ẹ lówó òun dà lénìí ọ̀nà wa títí l'Amẹ́ríkà mo fi dárúkọ ní ọkàn torí mo wá wàhálà lálẹ́ yìí tí wọ́n ní wàhálà mi ti pọ̀ jù ẹ rántí orúkọ ẹ̀ níjẹ̀bú ń bẹ̀ náà ló wà wọ́n náà wà l'Amẹ́ríkà pé ó ṣe drug òun dà lénìí ó ti lọ kò sí àwáyé máa lọ ẹ̀yin ọ̀dọ́ bàbá Akíntóyè ní sọ fún yín pé ní ilẹ̀ Yorùbá wọ́n value ṣe rí Britain bí mo ṣe àṣẹ̀ṣẹ̀ àti ẹni táwọn kan ti sọ tẹ́lẹ̀ ni pé àwọn ọ̀dọ́ tó ń tọ́jú nílùú yìí ló ń jẹ́ kí nǹkan ṣe kó stable fún wọn ẹ gbọ́ mi dáadáa àwọn ọ̀dọ́ àti youth àtàwọn àwọn àgbàlagbà wọ́n wò mí báyìí àwọn grandma mi UK lóòótọ́ tí ń squeeze but wọ́n tọ́jú arúgbó. Mo ń wo fídíò kan ní ọ̀dọ̀ Linda Ìkejì èmi má káàkiri ọmọ kókó wọ́n dẹ̀ abandon ẹ̀ níbi Niger Bridge ó ń ṣẹlẹ̀ náà labroad ẹ̀ ń ṣẹlẹ̀ labroad but it's a different story ẹni tó abandon ti Nàìjíríà torí ebi ni o ṣẹlẹ ẹni tó abandon ti abroad kò òun fẹ́ shame òun lóyún òun bímọ two different things. In Yoruba culture, children and youth are highly valued as the most important asset of every family and of society, and as the pillar of the future and strengthening the prosperity. Consequently, Yoruba people devote more attention and resources to proper development of the child than most other peoples do. In modern times, when Western education has become the surest means of rising in society, Yoruba parents have commonly put enormous resources on school education for their children, often selling homes and other valuable assets for school fees and college fees. Ìyá tí mo bá sọ̀rọ̀ lánàá wọ́n náà wọ́n ti ta every goddamn thing góòlù ni ìyẹn tẹ̀lé easy láti tètè rà ilé ni ó ti lọ nígbà tó bá ta gbogbo ẹ̀ tán gbogbo àwọn ọmọ tó fi rán lọ sí school ìyá yẹn ní gbogbo táwọn ní làwọn tà táwọn fi rán ọmọ wọn lọ sí school àwọn àtàwọn ọmọ wọn jọ ń sùn ọjọ́ ń jí inú ilé báyìí ni wọ́n ní graduate mẹ́ta lọ́wọ́ ìkan ní masters ọ̀rọ̀ àná ni mò ń sọ grammatical wọ́n ní àwọn ní shop mẹ́ta kò mú ṣingbá wọlé wọ́n ní àwọn tẹ̀ máa ń sọ pé kíyàn kan tẹ̀ wọlé kó wá ṣerun kó tẹ̀ fi ọṣẹ sírun ṣèbẹ́ tó bá jẹun kánú ló lọ ń ṣerun Nàìjíríà ti bà nǹkan jẹ́ ẹ̀yin ọ̀dọ́ wa ìyá yẹn náà ní ọmọ mẹ́ta nínú ilé
ìkan ní masters, ìkan ṣe nursing. Wọ́n ní gbogbo àwọn jọ ń sùn ni. Wọ́n value education lọ ṣe ta gbogbo product pé táwọn ọmọ yẹn bá tẹ̀ jáde. Dizzy man ní Yoruba nation youth will need you for Yoruba nation self-determination, freedom and prosperity. Rally home and abroad is an inalienable international right. Olakunle, the message is now getting more deeper. Our views are increasing. That is a good one. We will keep shining and we hope the message gets to at least 50% of the youth. Ẹ bá mi pass message fáwọn ọ̀dọ́ wa. We will continue with the discussion again when we are out. But níjọ́ Monday, our staff they will start engaging all our youth with different programs from different angles láti fi sọ fáwọn ọ̀dọ́ wa pé a ti wà ní final roll call. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ mísì in tó ń bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn wa tí a jọ ṣe tó ti èní torí ètò yẹn lọ gbalasa léni ni. Energy yẹn máa ń wá lẹ́ǹkankan. Ó lè má wá bẹ́ẹ̀ lọ́la o. Ó wá bẹ́ẹ̀ léni ni. Èmi náà mọ ohun tí mo jẹ tí mo fi wá sùn, but we give thanks. Mo kí Mr. Fatai Mọ́tájó, mo kí yín dáadáa. Mo kí Mr. Adeleke Sodiq, mo kí yín mo kí bàbá mi Olúṣọlá Adékànbí. Àwọn orúkọ Yorùbá, àwọn orúkọ ńláńlá, àwọn orúkọ tó dáa tó yẹ pé tí wọn náà bá pè lẹ́nu bá wà ń pè orúkọ yẹn dúró dáadáa. Mo kí brother mi, bàbá mi Lukman Ọláìdé. Mo kí àwọn staff mi náà, ẹ kú iṣẹ́ takuntakun, kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Mo kí Mr. Fẹ́mi Adéyẹmí, brother mi dáadáa. Mo kí ẹ̀yin tí ẹ wà ní UK, ní gbogbo ibi tí ọmọ Yorùbá wà. Mo kí Queen Momo, ibo lẹ lọ? Ẹ wá dà mí nù, sister mi dáadáa. Queen Momo, mo rí comment yín for àbẹ́ tí ẹ ti marry ni. Èmi ò lẹ́ni mo fẹ́ marry yín náà. Wọ́n ní much love to you, ẹ ṣé gan ni. Bàbá mi, ẹ bá mi kí òòṣà. Òòṣà wà ní Germany tó ń gbá yí tó ń gbá. Ó wà ní òtútù tẹ̀, at least chief hotel ní wà ní òtútù mọ̀ for some time. Chief ò like òtútù yẹn. Òdìndí onílé ọlọ́nà ẹ lè jáde. A máa tún ìtàn yẹn kọ. Bẹ́ẹ̀ ni, àbẹ́ bá tún pé onítìrí lọ ni ẹ wá ti change mind tí mo rí nínú comment section wa for a very long time. Àbẹ́ change orúkọ ni. Kódà àdúpẹ́ parí yín lálẹ́ yìí. Àwọn kan wà tó yẹ pé a mọ̀ wọ́n dáadáa tẹ́lẹ̀, wọ́n ti bá dúpẹ́ lọ. Má ṣe dúpẹ́ 419. Nǹkan mo ṣe wá rántí pé lóòótọ́ wọ́n ní gbéyàn jáde nísìn tó bá sàn kan báyìí tó tẹ̀ bàtà yé mu àwọn èèyàn tẹ̀lé. Mo ṣe wá understand ẹ̀ ni. Kéèyàn wà ní UK kó máa gbọ́n tí Dúpẹ́ ń sọ tó dẹ̀ believe ẹ̀ pé àti gba country àti wà ní country wa ẹ máa jó ẹ máa yọ̀. Ìyá mọ̀ pé they have psychological problem. Ìwọ tó ń béèrè pé need help, gbogbo ala need help. So tó bá ti ń sọ̀rọ̀ owó, tó bá ti jẹ́ ọ̀rọ̀ olówó dé, mo rí kọ́mẹ́ǹtì látẹ̀ǹkan mo mọ̀ ignore ẹ̀ ni. So tó bá ti jẹ́ ọ̀rọ̀ olówó dé, bíbá yóò ń ṣe ibi tí àwa náà need owó tó pọ̀. But tó bá jẹ́ pé nǹkan mi tó ní kan ṣe pẹ̀lú owó, no problem. So ibi ẹ̀ náà la máa mú ètò ìwá sílẹ̀. Mo ní kò ní kọjá 2 hours, 1 hour 58 minutes. Mo ń wo time mi. Mo kí Ọlákúnlé, mo kí Abdullahi, mo kí gbogbo àwẹ̀ ti tán báyìí. Kí gbogbo àwẹ̀ tàwọn Christian ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. Kí gbogbo ká lọ múra sílẹ̀ dáadáa fún in tó ń bọ̀ tó máa bá wa láyọ̀ àtàlàáfíà. Nígbà wo ló máa dé? Bàbá náà ló máa lè sọ fún wa. Ká lọ máa múra sílẹ̀ o. Mo kí ẹ̀yin tẹ wà ní gbogbo ọjà. Ó ní sister wa kan náà, àgbúrò wọn lẹ́nu ọjọ́ mẹ́ta tó máa ń tajà ní gbogbo my 12 yẹn tó ń ta rice. Mo ráyè bá wọn ra rice. Nígbà tẹ́ sọ fún àbúrò mi pé owó tí mo fún ẹ, ibi tí mo ti fẹ́ kó lọ ra rice ẹ̀ nìyẹn. Our people are trying at home, but ọ̀nà pọ̀ gan. Koikimedia, bringing the world closer to your doorstep. Oran Ayọ̀lá máa sùn. Kọ́lọ́n kò jí wa sáyé o. Good night. Bye for now.